Let everybody come back home and enjoy whatever Andorisha has got in stock for us. We are the owners. We should enjoy it. We are the ones who need to disseminate it to the world. Let the world see it in our actions, in our faith, in our belief, the way we practice our things, so that everything will be going on smoothly. Thank you so much. Thank you very much. You're welcome. Thank you. Okay. Oh, my God.
Oníṣẹ̀ṣe tó ń bímọ tó jẹ́ kí pásítọ̀ ló sọmọ ẹ̀ lórúkọ ó ń tọrọ ẹ jẹ. Oníṣẹ̀ṣe tó ń bímọ àpáṣọ tó lórúkọ ó ń tọrọ ẹ jẹ ní o. Ẹ jẹ́ ká tẹ̀lé ṣẹ̀ṣẹ̀ bá ṣe lọ́wọ́ sọ́kọ̀. Ẹ jẹ́ ká tẹ̀lé ṣẹ̀ṣẹ̀ sọ́kọ̀. àdúrà yẹn á gbà ẹ máa ṣàdúrà àti wà lọ́ọ̀ṣun báyìí a wà lójú ọ̀ṣun àwọn ìyá òṣà ọ̀ṣun odò yẹn la wà báyìí odò yẹn máa
Àwọn ọmọ mi ó yé o, àwọn ọmọ mi ó yé ọmọ ológun, ọmọ olókìkí ni ọba ń sa àwọn ọmọ mi o. Má jẹ́ wọ́n sọ mí dẹni tí kí kò sí di omi lásán di omi òkú lásán o. Ìyá mi ẹ̀wù jẹ́ ọlọ́pọ̀ lọ́dọ̀. Ìyàwó sí mi lọ́wọ́ mọ́ta gbèsè sí mi lọ́rùn o. Bí ìbá ti ń ta ni ọjọ́ bí wọ́n fi mi yẹn jọ mọ̀ yọ o. Ẹ má jẹ́ ń jójó ìbànújẹ́, ẹ má jẹ́ ń jójó ìṣẹ́, ẹ má jẹ́ bá wọn jójó ìyàwó. Ìyá mi ẹ̀wù òbí, Adé kojú. Ọmọ Yorùbá nílé lóko ìṣẹ̀ṣe lọ́nà ẹ padà wálé o originality àwa la ní ẹ má jẹ́ kó máa tàn yín jẹ mọ́ Ọlọ́run Olódùmarè tó dá wa ní ilẹ̀ Áfíríkà ó fún wa ní agbára tiwa ó fún wa ní àwọn òjíṣẹ́ tiwa ó fún wa ní tí àwọn olóyìnbó ń pè ní saint eléyìí ń pè ní saint nínú àwọn ẹ̀sìn tó kù ara àwọn saint wa nílẹ̀ Yorùbá ibẹ̀ la wà yìí o odò Ọ̀ṣun Olódùmarè ló dá ó fún ní agbára tiẹ̀ láti máa ṣe ìgbàlà fún àwa ọmọ adúláwọ̀ ẹ má jẹ́ kó tàn yín jẹ mọ́ ẹ padà wálé tọdún tó ń bọ̀ gbogbo yín ẹ wá gbogbo tó ń dùn yín lọ́kàn ẹ wá béèrè á ṣe é fún yín àwa la l'Ọ̀ṣun ọ̀ríjínà tọ́lọ́run ṣe fún wa ni ẹ padà wálé ẹ padà wálé Ifá àti gbogbo àwọn òrìṣà tó kù ẹ jẹ́ á gbé wọn lárugẹ. Ẹ jọ̀ọ́ kí ló ṣẹlẹ̀ bí báyìí? Àwa láti wá bọ omi Ọ̀ṣun Ìgèdè. Ìlú wo la wà yìí ẹ̀jẹ̀? Ìlú Ìgèdè la wà. Ẹ jọ mọ ìlú wo lẹ́yìn o? Mo wá láti Adó látọ̀dọ̀ ìjọ Onísìn. Onísìn Fádùnsìn ìyá òòṣà mi. Ẹ jọ̀ọ́ kí lẹ sọ fún wa nípa omi yìí? Mo mọ̀ pé àtìgbà tí mo ti gba Ọ̀ṣun látọ̀dọ̀ ìyá mi Fádùnsìn padà tí ń wá síbí a gbọ́ pé kò sẹ́ni tó ń wọ́ ọmọ tó bá dé domi tí ò rí òun wà látà tó débẹ̀ tí ò rí tó àtìgbà yẹn la ti ń wá lọ́dọọdún pátápátá náà dẹ̀ wọ́n á bọ mi yẹn àdúrà wà dẹ̀ gbà. Inú mi dùn tẹ́mọ́tẹ̀ tí ní ká wá nínú mi máa ń dùn gidi gan-an inú mi tún dùn pé bí ìyá yẹn ṣe kọ́ mi pẹ̀lú Ọ̀ṣun pé ìgbà tí mo ti gba ilé ayé mi yí padà. Ó ti yá bàbá.
Ìwọ sọ́ọ̀sì òní, ìwọ sọ́ọ̀sì lásán. Yóò fi dájà rẹ̀. Ìyẹn wà mọ́ bọ̀dà tó. Àwọn kan ni wọ́n máa ń polongo káàkiri. Ó yẹ jọ. Ẹ má bínú. Wọláyìndé. Ẹ má bínú máa. Ẹjọ́ ẹjọ́ kọ yá o. Wọ́n níbẹ̀ ní kẹ́ ẹ gbà. Your hand and take the water to drink. Leave by your hand. Take the water, you put it in your mouth. Hold on. Take it. Close it. Go with it. Gently. Don't lose out. Yes. Don't lose out. That's on record, eh? Oh, sorry, you have to Thank you. C'est toi, allez, allez. Pẹ̀lú òrùn lọ́wọ́, àgbo ìwò kan máa bá mi bọ̀ ó, àgbo àwo yóò àgbo ìwò sọ ó. Alágbò wẹ́rẹ́ o, alágbò wẹ́rẹ́, alágbò wẹ́rẹ́ o, alágbò wẹ́rẹ́, èyí bá lòdò sí ìgbàgbọ́ alágbò wẹ́rẹ́, alágbò wẹ́rẹ́ o, alágbò wẹ́rẹ́, alágbò wẹ́rẹ́ o, alágbò wẹ́rẹ́, èyí bá lòdò sí ìgbàgbọ́ alágbò wẹ́rẹ́. Alágbò kólógbò, alágbò kólógbò, alágbò wẹ́rẹ́ o, alágbò wẹ́rẹ́, èyí bá lòdò sí ìgbàgbọ́ alágbò wẹ́rẹ́.
lápá omi gbégi. Omi ò lẹ́sẹ̀ omi gbé yàrá. Ìṣòro ayé mi omi gbé la. Omi ò lápá omi gbégi. Omi ò lẹ́sẹ̀ omi gbé yàrá. Ìṣòro ayé mi omi gbé la. Àjẹ́bẹ́ ayé wa omi gbé la. Ìdààmú ayé wa. Kí òye yá mọ́.
ṣẹ̀gẹ̀ṣẹ̀ wẹ̀rí. lọ mú joko. Ìgbẹ́gbẹ́gbẹ́. Ọ̀tún ṣẹ̀gẹ̀ṣẹ̀ wẹ̀rí mi. Adékojú wẹ̀rí mi o. Ọ̀tún ṣẹ̀gẹ̀ṣẹ̀ wẹ̀rí mi. Àgbàlóye àtìlẹ̀ wẹ̀rí mi. Ọ̀tún ṣẹ̀gẹ̀ṣẹ̀ wẹ̀rí mi. Ọ̀dọ̀ wọlé. Ọ̀dọ̀ wọlé. Ṣẹ̀gẹ̀ṣẹ̀ wẹ̀rí mi sí o. Ṣẹ̀gẹ̀ṣẹ̀ wá wẹ̀rí mi sí o. Ọ̀tún ṣẹ̀gẹ̀ṣẹ̀ wẹ̀rí mi. Wẹ̀rí wẹ̀rí wẹ̀rí. It's not over.